èmi ò lè rí ẹ máa yẹ̀yẹ́ àwọn baba ńlá wa kí n má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ wọn tẹ̀ ń da epo lé wọn lórí tẹ̀ ń da ẹ̀jẹ̀ lé wọn lórí tẹ̀ ń dògógóró lé wọn lórí. Àwọn bàbá ìgan ìgbà wọn wà láyé wọn ò mu ògógóró torí ògógóró ṣìnáàpù ò tí ì dé o, èdè òyìnbó ni ṣìnáàpù. Èmi máa ń ṣàdúrà fáwọn bàbá mi, kò síjọ́ kan tí mi ì ṣàdúrà fáwọn bàbá ńlá mi. Àwíkọ́nkọ́ ìròyìn Àwíkọ́nkọ́ kì í fọ̀rọ̀ sábẹ́ wọn sọ ò ìròyìn Àwíkọ́nkọ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ṣé dáadáa la jí, yóò dáa fún yín. Mo tún mú ọ̀rọ̀ ìyànjú àti láti mú ègún kúrò lórí Yorùbá pẹ̀lú ìfẹ́ mi sí gbogbo ọmọ Yorùbá. Èyí tí mo mú wá lénìí òun ni nípa nǹkan tá à ń ṣe lódìlódì tí ó sì jẹ́ kí ìlú ó túbà kó túṣẹ kó fararọ. Ọ̀rọ̀ lórí àwọn bàbá wa, gbogbo àwọn baba ńlá wa tó wà nílẹ̀ Yorùbá tá a ti mọ̀ látòrí Odùduwà, Ògún, Ṣàngó, Ọ̀rànmíyàn, Ọbàtálá, gbogbo wọn, Ọ̀rúnmìlà, gbogbo wọn àwọn baba ńlá tèmi ni, àwọn baba ńlá wa ni. Ṣùgbọ́n èmi ò lè rí ẹ máa yẹ̀yẹ́ àwọn baba ńlá wa kí n má sọ̀rọ̀. Níbo ni ọ̀rọ̀ mi ti wá lónìí? Òun ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ wọn tẹ̀ ń da epo lé wọn lórí tẹ̀ ń da ẹ̀jẹ̀ lé wọn lórí tẹ̀ ń dògógóró lé wọn lórí. Àwọn bàbá ìgan ìgbà wọn wà láyé wọn ò mu ògógóró torí ògógóró ṣìnáàpù ò tí ì dé o, èdè òyìnbó ni ṣìnáàpù. Míì gan bóyá kò nífẹ̀ẹ́. Èmi máa ń ṣàdúrà fáwọn bàbá mi, kò síjọ́ kan tí mi ì ṣàdúrà fáwọn baba ńlá mi. Gbogbo wọn pátá ẹ̀yin lẹ sọ wọ́n di ní tí ọ̀dà o, ẹ̀yin lẹ ń bá wọn jẹ́ o, ẹ̀yin lẹ ń fún wọn léèwọ̀ jẹ o, ẹ̀yin lẹ ń da epo iyọ̀ tẹ́ ń dà lé wọn lórí. Béèyàn bá ní baba, téèyàn bá tiẹ̀ fẹ́ máa rántí ẹ̀, tèmi sì rántí àwọn baba ńlá tèmi. Orúkọ baba ńlá mi mò ń jẹ́ Télú. Ọmọ mi mo sọ nílùú obìnrin, ọkùnrin mo sọ ní Odùduwà. Mò ń tún wọn ṣe ni, mo sì máa ń ṣàdúrà fún wọn ni. Tí n bá mojú orí wọn gan, màá lọ máa fi fúláwà síbẹ̀, màá dá léèsì bù wọn. Bẹ́yìn ṣe ń ṣe, kí lẹ̀yin ṣe? Ẹ gbé wọn sí ọgbẹ́ baba ńlá rẹ sínú oòrùn, òun tú epo lé lórí, òun da ògógóró lé lórí. Ẹlòmíì ó gborí báyìí lónìí orí wọn ni yóò máa tú ògógóró lé lórí. Tó ń yẹ̀yẹ́ wọn ni. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yìí wọn ò ṣàdúrà fún yín bẹ́ẹ̀ ṣe ń dògógóró lé wọn lórí? Ẹ yí padà ń tẹ̀ ń ṣe nígbà ìmọ̀. Wọ́n ti mọ̀ ní ìsìn, má ṣe irú ẹ̀ mọ́. Ṣàdúrà fáwọn baba ńlá rẹ tó bá dedicate ibìkan tó bá tiẹ̀ ní ibi báyìí. Ṣàngó nì, Ògún nì, òun fi ilé ìrántí wọn. Ṣé ó yẹ kó máa dògógóró lé wọn lórí ni àbó yẹ kó máa mú fúláwà lọ síbẹ̀ kó o ṣàdúrà fún, kó o mú fúláwà lọ́bẹ̀, kó o mú perfume tí wọ́n gangan ń lò kó o fi síbẹ̀, bó ṣe wọ̀ gan tí o lè léèsì aṣọ ńlá, aṣọ dáadáa, o lè ṣe kí ni? O lè fi bo ibẹ̀. Ṣùgbọ́n tá à ń ṣe ni pé gbogbo ibi tẹ́ ẹ fi ń rántí wọn yìí, gbogbo ibẹ̀ ní ń dọ̀tí, ògógóró lẹ̀ ń dà lé wọn lórí. Ṣé bàbá tèmi kọ́ wọn? Gbogbo àwọn bàbá mi èsì ìpààyàn, àwọn bàbá Ṣàngó ìpààyàn, Ṣàngó ran ìlú lọ́wọ́ ni. Ògún ìpààyàn, Ògún ṣe àdá àti ọkọ́ tá a fi máa tí wọ́n bá fẹ́ bá wa jagun tá a fi defend ara wa. Ọkọ́ fún àgbẹ̀, alágbẹ̀dẹ ni. Ẹ̀yin ti sọ pé Ògún ọ̀pá ọ́, ẹ ti sọ àwọn bàbá ìdàpààyàn. Ṣàngó ọ̀pá ọ́, ẹ fi ń dẹ́rù bá àwọn ọmọ wa. Ẹ lè fi dẹ́rù bẹ̀ mí, Ògún ò lè pè mí bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ṣàngó ò sì lè pa mí nítorí pé mò ń ṣàdúrà fún wọn ni. Ẹ̀yin lẹ ṣàdúrà fún wọn, ẹ̀yin ń depo lé wọn lórí, ẹ̀ ń dògógóró lé wọn lórí.
ìtalẹ̀ ń gbé wọn sí. ẹ bá wọn kan ní ẹ mú ní ẹ ṣèrántí àwọn bàbá wọn ní ẹ gbé wọn lọ sí Ìkòyí vault gardens ní ẹ gbé wọn lọ sáwọn cemeteries tó dáa tí wọ́n rántí wọn dídá. èmi bí èmi ṣe wà bàbá mi Kọ́lá Àkànbí wọ́n ṣàdúrà fún mi títí tẹ dórí Tẹ̀lú tẹ dórí Odùduwà tẹ dórí Ògún Ṣàngó gbogbo wọn ni mò ń ṣàdúrà fún tí wọ́n sì wọ́ àdúrà làwọ̀ máa ṣe fún wọn. mi ò ní bọ wọ́n bẹ́ẹ̀ yín ṣe ń bọ wọ́n. mi ò ní da epo lé wọn lórí. ẹ ń da epo lé wọn lórí ṣé yẹ̀yẹ́ kọ́ lẹ̀ ń ṣe? ṣé yẹ̀yẹ́ wọn kọ́ lẹ̀ ń ṣe? láti ìgbà tẹ́ ẹ ti wá ń da epo lé wọn lórí tẹ́ ẹ ń da ògógóró lé wọn lórí tẹ́ ẹ ń gbé wọn sí ìta tí òòrùn ń pa wọ́n tójò ń pa wọ́n. ìwọ wojúbọ ilé ẹ̀ wojúbọ ibi tó wojúbọ ilé yín bó o ní ibẹ̀ ṣe rí síbẹ̀ mọ́ ni àbódọ̀tí. èmi ò láwọn bàbá tó dọ̀tí n ò láwọn bàbá tí ìyà ń jẹ. àwọn bàbá yìí ọlá ló yẹ ká fi máa pọ́n wọn lé. yóò dáa fún yín o ẹ sùn yìí ẹ ronúpìwàdà. Àwíkóńkó fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.